ọlọ́gbẹ́ tí rí mọ́lẹ̀ àkókò jẹ́lẹ̀. ọlọ́gbẹ́ tí akẹ́ máa jẹ́ ọ́. ọmọ ọba Sógúnlé ọlámúyìnbọn lọ. tọ́ba ló ti yá kájújọ máa múlẹ̀ kò ní rẹ̀mí ọmọ kò ní súnyọ ọba ò lè bẹ̀rù tó bá jẹ́ tó lóògì ìṣẹ̀ṣẹ̀ fún ọ. àbíbújì tí àwọn ọkọ̀ yìí kọ́ rí. kò síbi náà tó lè gbé pàtàkì yìí ẹ bọ́ lẹ́ńbẹ̀ ẹjọ́ wọn ò tó dasán. akẹ́yìn tí wọ́n ti rí mọ́lẹ̀ yọ lọ́gbẹ́kúnlé. ẹ̀yin ta àdúgbò ní máa tọ́gún. nǹkan tó wá ṣẹlẹ̀ ní ọlọ́gbẹ́kúnlé. ńlá ìbàdàn fi akẹ́ máa jẹun lọ. a gbọ́dọ̀ ṣe bó ṣe ká ṣe ìmọ̀lẹ̀ oyin dá màtọ́gùn náà rẹ̀ ó. màtọ́gùn náà àtàgbẹ́jẹ̀rẹ̀ lọ́wọ́ ìyá lógún state. ìfọ̀yínkàlá àwọn láti ilé olúyọ̀ lé ní Ìbàdàn ti rí mọ́lẹ̀ yàrá mú ẹ ọmọ bá a sọ ẹ̀ẹ́dẹ̀ ìjìbọn àwọn bá sọ àmì. ẹ̀yin tí wọ́n ládùúgbò yẹ ṣe ẹ̀kọ́ àdó tí èèkàn ṣẹ́. àwọn tí wọ́n bá náà fi mọ́lẹ̀ láti kiri nǹkan. aláwọ̀ tó kó ọ̀jẹ̀ dégbọ́lá látọ̀tún state. ìbáná fi mọ́lẹ̀ yọ ọlọ́gbẹ́kúnlé. àwọn náà pè mí ó ti rí mọ́lẹ̀ lórí aago báná fi akẹ́wà jẹ́ ó. àwọn náà pè mí lórí aago. láwọn amáṣeré ní màtọ́gùn olùkọ́ state alamua. ọ̀sọ̀gbọ́n ní 30th of March ìbáná fi oyin là yọ Ògúnlé mo là ń gbá ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọjọ́ sátọ̀dé alamua mo là ń gbá ẹ̀ lọ́wọ́lọ́wọ́ Ògúnlé. ugly boy ọ̀sẹ̀ ẹ̀ga ọ̀gá alábàámi ẹ̀ga máa bá so. oyin lọ́mọ tún gbà àwọn dúpẹ́ fẹ́ràn bá lọ́ọ́ fi ogún láti dé. máa tọ́gún lọ́wọ́ yàrá mú ìmọ̀ọ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀ṣọ́ o. ó dárí ẹsẹ̀ báskẹ́rì yóò ṣojú rẹ̀. wíníwíní lójú orogún ìjúwọ́ lójú ẹ̀ ó kárẹ̀ òun ẹ̀ṣẹ́. ẹ̀ṣẹ́ fi ọkọ̀ ó ṣe gan. wà ló ta lẹ́nu ọ̀ṣẹ́. òṣèlú ọdún tó kọ ìbọ̀ alùbárí ìgbà
àwòṣe gbogbo wa o lọ́lọ́lọ́run àlàmú ogun lè baskani boxing day baskani boxing day 2024 ogunlé o tìrì lẹ́dà ló pè lólórin o sọ́jú kò ní fújì ní bá àdáláwọn. àlórí wọ́n ti di. national anthem. orí wọ́n ti di. national anthem. kámáyé tí kọ́ wọ́n ti gbóhùn sókè kámáyé tí kọ́. wọ́n ti gbóhùn sókè. wọ́n á máa kọ́sẹ̀ lérí bí gbọ́njọ́ lọ stúdíò wọ́n á tún máa dẹ́mọ̀. ìgbà hàn nílẹ̀ náà. ẹ̀gbọ́n àdúpẹ́ máa ṣe o èmi náà ní wáyé tí kájọ́ là ṣe pẹ́ ẹ̀ tí wọ́n tọ́kù aládùúpẹ́ máa ṣe wájọ́ ní ẹ̀yìn náà ní kájọ́ là ṣe pẹ́ àdúpẹ́ máa ṣe o. èmi ló ní wáyé tí kájọ́ là ṣe pẹ́. aládùúpẹ́ àbáwẹ̀ wà ní. ẹ̀yin ló ní wáyé tí kájọ́ là ṣe pẹ́. iṣẹ́ àwẹ̀ ni iṣẹ́ àwẹ̀ ni màmá ni àmàmá ni èmi gan mo ń pariwo ni iṣẹ́ àwẹ̀ ni ọkàn dẹ̀ láwẹ̀ iṣẹ́ àwẹ̀ ni ọkàn láwẹ̀. mélòó ló já. ẹ tó dẹ̀ sọ pé mélòó léèyàn gba mélòó léèyàn òun kankan ló ò gba márùn bò ìwà kò gba márùn bẹ́ẹ̀ ń wo ẹ̀ kò gba márùn eléyìí bó gbọ́ èdè ní ìtinú ẹ̀ ó ti ṣe ìtinú lẹ́nu bó ìwà ẹ̀ òkè ẹ̀ mo ti yọjú òun ní AFK eléyìí dẹ̀ ṣínú báyìí kò mọ̀ kó má sọ̀rọ̀ kó mọ̀ kó má sọ̀rọ̀ àmọ́ àwọn tó gbàwẹ̀ ń bí táwẹ̀ mú fọ́ìsì àwọn kan ò tiẹ̀ lókè rárá ẹnjìnìá mádàmú àwẹ̀ ni o kò sí gangan àwẹ̀ ni o èmi gan mò ń mẹ́ǹtẹ́ẹ̀n ni àwẹ̀ ọkọ ẹ̀ tó ń gbà nínà ẹlòmíì ò dẹ̀ gbà kankan àtúparọ́ máa wẹ̀ àwẹ̀ náà ni. ẹ máa gara yín kẹ́ máa fi sùlẹ̀ yá sí ni. Ifá. àmọ́ àwọn tó ń fi sùlẹ̀ yá sí ni. àdàbà àwọn tó ń pé wọ́támẹ́lọ̀ ló máa fi ń ṣìnà àfà ìgbé. àwọn kan tébù wọ́tà kò sí. aládùúgbò ẹ máa ṣe wá gan ni. èyí ló ní wáyé tí kájọ́ là ṣe pẹ́. ènìyàn ló dé rí orin máa ló dé ènìyàn ọ̀rọ̀ la ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ tá a bá jẹ́ sọ nígbà láti mọ orin kan. òyìnbó ọmọ ọlọ́gbẹ́gúnlé bọ́lá ni wọ́n ti di. national anthem. Ilẹ̀. Thunder. ọ̀rọ̀ máa dùn àti ọmọ dùn bọ̀ láíláí. Ifá.
ẹjọ́ o. Dámilọ́rì. Orí wá ti di. National kọ́mọ̀ etí ìkọ́ wá ti gbóhùn sókè. kọ́mọ̀ etí ìkọ́ wá ti gbóhùn sókè. wọ́n máa dé tẹ̀lé mi bí gbàjọba stúdíò wọ́n tún máa dé mọ́. Adúpẹ́ máa ṣe o èmi lónìí wá ayé tí o àjọ àṣẹ. Bọ́ndà ẹ̀gbọ́n náà adúpẹ́ máa ṣe o èmi lónìí wá ayé tí àjọ àṣẹ. Adúpẹ́ máa ṣe o èmi lónìí wá ayé tí àjọ àṣẹ. Àtọkùnrin àtobìnrin pásítọ́rì ó náà ní pé adúpẹ́ máa ṣe wájọ ní. èmi lónìí wá ayé tí kájọ láti pẹ́. Adúpẹ́ máa ṣe. èmi lónìí wá ayé tí kájọ láti pẹ́. Dàmọ́lá thank you. Adúpẹ́. èmi lónìí wá ayé tí kájọ láti pẹ́. Ẹjọ́ o. Bọ́lágàdé ìmọ̀lẹ̀ rẹ̀ alùbáríkà nìbàdàn. Oyin lọmọ tí rí mọ́ lálàmọ́. Ó yá gbọ́ náà àlùjọ mi pọ̀ yágbà. Ó yá jó mi yóò lò ó. Sírí lẹ́dà òun àlámú máa ló pèdè. Ẹ̀yin tí mi ẹ̀sùn máa bí kájọ mú jò. àlùjọ mi jẹ́ yàgbá. Pọ̀ yágbà. Sírí lẹ́dà òun àlámú máa ló pèdè. Ìmọ̀bìláì sọ́dúnkò wá àlùjọ mi pọ̀ yágbà. Ó yá jó mi yóò lò ó. Sírí lẹ́dà òun àlámú máa ló pèdè. Ẹ̀yin tí mi ẹ̀sùn máa bí kájọ mú jò. Pọ̀ yágbà tó ní o. Jó òbí olóò. Bọ́ndà. Ọ̀pẹ́ mo nílò ní Bàdágìrì mo bọ̀ wá. Sọpẹ́ mo ń bọ̀ torí Ọlọ́run o. Ọmọ nílò Bàdágìrì o wá. Ẹjọ́ èèyàn Big Sado ti bẹ́ẹ̀ àgbàdo ṣe gan o. Oye ọmọ tẹ̀sán jẹ́jú ní lọ́jọ́ rédíò mo mọ̀ pé onímọ̀ ni ló máa ná o ẹjọ́ wọn torí àwọn náà mi sọpẹ́sọpẹ́ o onírọ̀lá àwọn àpò wàṣọ kọ́ńdà ẹjọ́ ìṣẹ́lẹ̀ jẹ́ ọ̀nà tí rí mọ́ ọ̀la ìtura lọ
ọmọ pẹ̀lú máa ná o. Dàmínárè ìwọ lájọ́ wà. ẹjọ́ ẹ fún wàhálà èdè ẹ o. kátó fi ṣeré sí akẹ́rẹ́ àjẹ́. ibà nàbí mọ́lẹ̀ àlámúyìnlá. àlùjọ mi pọ̀ yágbá. ó yà jọ mi yóò lò ó. sírí lọ́dà o àlámú máa ló pèdè o. ẹ̀yin tí mi sún mọ́ mi kájọ mú jò ó. Àlùjọ mi yọ̀ yágbá. Ó yà jọ mi yóò lò ó. Sírí lọ́dà o àlámú máa ló pèdè. Ẹ̀yin tí mi sún mọ́ mi kájọ mú jò ó. Ifá. òye ẹgbẹ́ tó bá ló ti yẹ kájùjọ máa múlẹ̀. onílẹ̀ ní ọmọ àbòrí sí o ọba ò lè bẹ̀rù tó bá jẹ́ gbélé. àbí fújì tí àwọn nǹkan yìí kọ́ ni o kò síbi náà tó lè gbé ọmọ ayé ẹ̀fọ́ lọ́nbẹ̀ ẹ̀jọ̀ wọn ò tó dasọ. Kọ́lé wàhálà àjàṣà. ilẹ̀ Ọ̀gá àlàkà Ifá. Àràkà tó ga wà ọ̀bàdàn. tó bá ló ti yẹ kájùjọ máa ilẹ̀. Àràkà kò ní rẹ̀ ní ọmọ kò ní sùn. onísùnjẹ òwò ilẹ̀. Tó bá jẹ́ tó lókì tí o. àbí fújì tí àwọn nǹkan yìí kọ́ ni o kò síbi náà tó lè gbé ìgbà tí a rẹ̀ mi. ẹ̀fọ́ lọ́nbẹ̀ ẹ̀jọ̀ wọn ò tó dasọ. ìmọ̀ bíi láì ó mọ kábásìtì mi tó dẹ̀mọ́ lẹ́wù lóyin lọ́mọ níbi ká péde ká dẹ́mọ́. Iyọ̀ kan gbọ́dọ̀ máa yíra ẹ̀dọ́ bẹ́ẹ̀ ni. bí wọ́n pẹ̀ wọ́n nù gbòòrò kó lọ béèrè àlámúwò ẹni kò tẹ̀tẹ̀ gbọ́ ló máa ní gbòòrò orin gan. Àdìlágbègbè ọmọ ìyábàdàn. ọmọ ayé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn a ò lè wá àwọn tì láàyè yìí kò fẹ̀yìn rìn láti rí ìdè Kaduna wọn ní kó ẹ̀jẹ̀ débi náà máa ẹ̀ṣẹ̀ ẹni kankan dá láti lọ́ọ̀dọ̀ débi gan a sì rí èèyàn tó sọ pé àánú ló bá kan èlé jódùn mi tó bá ń ṣe kéka. ṣùgbọ́n yẹn ò ní kí má ṣe tó dá ọ̀tún ní kó fẹ́ gbòòrò ìtìrí lọ́dà àlọ́ ṣùgbọ́n yẹn ò ní kí má ṣe tó dá o. torí pé lórí gbogbo ọkọ tó lórí sírí lọ́dà o làwọn fẹ́ máa gbọ́. Baskeli torí pé lórí gbogbo ọkọ tó lórí bàbóyìnbá o ló fẹ́ máa gbọ́. ẹ̀yin tí máa tọ́gun wá appreciation mi máa ń o gbogbo kan ṣe é kan. ilẹ̀. Baskeli. Ìyé bàbá dọ́gbọ́n lájọ́. Mo ṣe tọkùnrin tóbìnrin appreciation mi máa ń o gbogbo kan ṣe é kan o. gbogbo yín pátá dúpẹ́ lọ́wọ́ yín ó yá kí fast never like alámọ̀wò yín dá ẹ̀yìn tẹ̀náwó yẹn owó yín àdọ̀gbà pọ̀ sí ọba yín àdọ̀gbà. ẹ̀fọ́ Baskeli ó ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ó sọ wípé kí fast never like
alámọ̀wò yín dá ẹ̀yìn tẹ̀nà ó yẹn owó yín adẹ̀ máa gbọ́ ọlọ́yin adẹ̀ máa gbọ́. Mo lọ́la yín adẹ̀ máa gbọ́ sí ọ. Aláwo yín adẹ̀ máa gbọ́ sí. Ìmọ̀ mi lẹ́yìn sọ́jú kò wá oyinlọ́mọ kèmí ní sírì mọ́lẹ̀ àlàmú ògùn ló. Ilẹ̀ mo ní sọ́jú kò wá màmá ògùn ló. Oya Baskoni gbọ́ná kó láwọn aláyé tí rí mọ́lẹ̀ àbòmí náà ń gbá. Sọ́kò. Wọ́n lọ kí n kọ́yán òrè tàwa kéré nípa tí àríyá wọn máa dùbẹ̀ wá ná. Ọlọ́run ní tí rí mọ́lẹ̀ èmi kọ́ o. Aláyé tí rí mọ́lẹ̀ àbòmí náà ń gbà. Ó yá mi pàtàkì yáwó máa lò bẹ̀ wá náà o. Ọlọ́run ní tí rí ìmọ̀lẹ̀ èmi kọ́ o. Ọmọ yìí. Babaláwo tẹ́lí. Ó yẹ mọ́bìlẹ̀ orin ní síwájú ijó ìlú níbẹ̀rẹ̀ tẹ́ ìlú ní àtijọ́ tí rí ìmọ̀lẹ̀ wọ́n mọ ìyá níwọ̀n. Lẹ́yìn ìkejì ọ̀rọ̀ ilé àtìrí lọ́dọ̀ pẹ̀lú tó gbá ẹ̀lẹ́ àtìrí mọ́lẹ́gbẹ̀. Òyà tó gbá ìwé. Òyà wọn mọ̀ ẹ̀lẹ́ àtìrí mọ́lẹ́gbẹ̀ pẹ̀lú ìlàlára o. Ẹlẹ́yà tí rí lẹ́dà pẹ̀lú tó gbá. Pẹ̀lú tó gbá. Ìmọ̀bìlẹ̀ orin ní síwájú ijó ìlú níbẹ̀rẹ̀ tán ìlú rẹ̀ àtijọ́ pọ́ǹp sí òyìnbá. Wọ́n ní ọmọ ìyá ní Baskoni ẹ̀lẹ́ ọgọ́gùn ẹ̀lẹ́ ìkejì o ẹ̀lẹ́ àti rí lẹ́dà pẹ̀lú tó gbá. ẹ̀lẹ́ àti rí mọ́lẹ̀ pẹ̀lú. Oya sọ́jú kò wá wọ́n lọ ìta aláyè ìyàlá mú mo fọlọ́ òkúra. Ọmọ àjàṣà ifá. Súnmọ́ bí ilẹ̀ ìyá sí o. Ilẹ̀. Láwọn jẹ̀bi tí wọ́n lè yà sí mi yóò máa. Àjàṣà. Láwọn jẹ̀bi o. Wọ́n ló yà sí mi ò máa wí. Wọ́n ní tí mi lọ́dọ̀ sálá wọn tẹ̀lé wọn ò tẹ̀lé lùsà o àlàmọ̀sá ní ìjọsìn Baskoni ó lè lọ bẹ́yẹn mo fẹ́ kó má lọ bẹ́yẹn mo fẹ́. Baskoni ẹ̀sọ́dọ̀ fẹ́yàn kan gúnlé wọ́n ní tí mi mọ́lẹ̀ sálá wọn tẹ̀lé òun ò tẹ̀lé lùsà o àlàmọ̀sá ní ìjọsìn olùlọ bẹ́yẹn mo fẹ́ ẹ̀sán ni olùlọ bẹ́yẹn mo fẹ́. Ìmọ̀bìlẹ̀ bọ́lọ́gàdé yìí mọ̀lẹ̀ lókè àlámọ̀ tí rí lo lórí. Ẹ̀sìkè àti lágbègbè àbúdé pàtógún lọ́wọ́ pàtógún wà. Sámọ̀lù òkè.
bọ́lọ́gàdé yìí mọ̀lẹ́ lókè àlàbùn sírìlì olórí. Nokia. Àṣẹlẹ̀ jọ sólẹ̀ lọ. bọ́lọ́gàdé kí n má ṣe báwọn górin kù àtijọ́. Àṣẹlẹ̀ Nokia. Tọ́ndà kọ́mọ̀tò fi mí kí tọ́ pé mo lè parí o. bàbá fọ́gbọ́n agbára ẹ̀fà mi sódò lánàá iṣẹ́ mi bá lánàá dìde. Baskẹ́rì jẹ́ gọ́wà Baskẹ́rì gbọ́ná ẹni súnmọ́ tí rí ilẹ̀ dà ní àṣọ bàlá mú kéré. Èdè dúró lásán. Màá fi ìdúró. Ojú ọ̀tọ̀. Ojú ọ̀tọ̀. Màá fi ìdúró. Ọmọ àjàṣà. Oníwàwà láti àṣà. Ẹni súnmọ́ tí rí oyin dáadáa. Àṣọ padà owó kéré. Ìmọ̀bíláì tó bá súnmọ́ tí rí ìmọ̀ lọ gidi wà á mọ̀ pé mo nice wà á mọ̀ pé mo máa fún ẹ lálùjọ àtòrìn tó dẹ́ni advice tó máa tún ààrẹ ẹ ṣe. Àwọn òdúró lásán. Màá fi ìdúró. Èèpà. Ojú ọ̀tọ̀. Ojú ọ̀tọ̀. Yẹmí Básù. Samovi àtòrìn tó dẹ́ni advice tó máa tún ààrẹ ẹ ṣe. Yẹmí Kánṣu. Mo ní àtòrìn tó dẹ́ni advice. Wọ́n ní tó àtọ̀ ayé ẹ̀ṣẹ̀. Ó yẹ Ìmọ̀bíláì Baskẹ́rì sọ wípé ọlọ́run àwọn bàbá Yẹmí Kánṣu. ọlọ́run àwọn màmá ọlọ́run àwọn girls Nokia. ìwọ lọ́lọ́run àwọn bọ́bọ̀ gbogbo wọn náà ń ṣàdúrà pé lókè lókè ló máa lọ kò kẹrin ló máa ṣe. ó máa ṣe ẹsẹ̀ Baskẹ́rì yóò mo dúpẹ́ èyí ọba náà fi akẹ́wà ìjọ òṣèré ọgbẹ́ orúkọ àwọn àìtẹ́wò tí wọ́n rí nínú ìdáná fi mọ́lẹ̀ àlàbọ̀ ńlá ilẹ̀ Baskẹ́rì yóò ṣe. ojúlẹ̀ Baskẹ́rì yóò mọ̀ ṣe 2024 làṣẹlẹ̀ wọ́n bí 30 ẹ̀ tó yẹ ṣe nínú máa ṣe Àdìsẹ́ Nokia. Bàbá Àbàdàn. orílẹ̀ ọmọ ọlọ́gbọ́n dúró ẹjọ́ kí n dárúkọ àwọn àìsèbù náà àìsèbù tí rí mọ́ra kí n dárúkọ wọn alámọ̀ akẹ́wọ́ bá jẹ́ ọmọ bá sọ̀rọ̀ ìbọn jí bọ́lá wá sí ọlọ́pẹ́ mọ́ ọlọ́ẹ̀kọ́ tó wọ́n. Dancing. Oye Adidas. olúwa bídèmí olórí Baskẹ́rì ẹ̀ṣẹ́ kan fẹ́ràn kó mọ ṣe. Oye ayọ̀lọ́lù Bàrígà okú àdúrótì ọjọ́ pé tọ́kọ̀ bá ń ṣoríire ẹ bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ ìyàwó bá ń ṣoríire dégbé ẹ bèrè lọ́wọ́ ọkọ ẹ̀ ó ní láti jẹ́ pé ó ní fẹ́sí ìtọ́kọ̀ ẹ̀ ṣe tí rí mọ́lẹ̀ yàrá wọn ló ṣe máa dùn ṣe ó lé Baskẹ́rì ìhìn ṣe. Ọmọ kiri. ọkọ tàbí dé mi ò ṣèjọ púpọ̀ ọ̀rọ̀ àlàfo ṣe. Yẹmí Kánṣu. ọkọ olórí àbídé mi òṣèlú Baskẹ́rì ọkọ bídè mi náà wo ọkọ bídè mi ó lọ òrùka ọgbọ̀n ṣe. Àṣẹlẹ̀. ẹni tó jẹ́ àdébí kankan lórí ó ní nǹkan tó ní oṣù Baskẹ́rì èjìrẹ́ wíníwíní lójú orogún ojú ọ̀rọ̀ lójú ẹ̀ ẹ̀ṣẹ̀ ń pààyàn ẹ̀ṣẹ̀ kan fẹ́ràn kó ṣe ẹ̀ṣẹ̀ ní wo kò ṣe Baskẹ́rì yẹn ṣe. Àjàṣà. Ọmọ Àjàṣà. Àwọn ọmọ ìlú àtọkùnwà.
máa ilẹ̀ Ifá. ó ṣe búkì bùtíìkì Orí bàbá. búkì aláṣẹ bùtíìkì ó ṣe sista búkì ó ná ìbáskẹ́rì ó tún ná ìyàwó báskẹ́rì ìdílé owó ṣe rẹ ọ̀nà òtún àkẹ́rẹ́ àìjọ ẹ̀ṣẹ̀ tó fi rẹ̀ kó ṣe. ẹgbẹ́ náà orúkọ àwọn àìtòbúrò látòrí túbọ̀tò pàwọ́ má pààyàn tí mo kò kú káàlẹ́ àlàyé pàwọ́ má pààyàn o pàwọ́ má pààyàn ní gbogbo nọ́mbà wán pàwọ́ má pààyàn kú káàlẹ́ tó túbọ̀tò pàwọ́ má pààyàn kú káàlẹ́ ọ̀gán. Ifá. Àṣẹlẹ̀. Kò yà gbọ́ ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Oyin ọmọ tìrí mọ̀lẹ̀ dé bẹ́ẹ̀ o. Tìrí mọ̀lẹ̀ yà. Ìbáná mi mọ̀lẹ̀ àlàmú. Ó ṣe kọ́ búkì. Aláṣọ bùtíìkì. Oye aláṣọ bùtíìkì. Àbúrò náà ló bá di jẹ́. Oṣù kan-án olóyè bùkì tí náà ló ṣe. Àbúrò tó náà ló bú náà di jẹ́. Olóyè bùkì yóò ṣe. Olóyè bùkì bùtì náà ló ṣe. Yẹmi Kọ́ńsù. Ẹ wá wo bùkì bùtíìkì o. Ẹ wá wo bùkì bùtíìkì o. Ẹ wá wo bùkì bùtíìkì o. Ọlọ́ ọ̀rọ̀ búkì lórí tọ́mátẹ́gùn tọ́mátẹ́láṣọ kẹrẹ fẹ́rẹ́ bàtà wọ́n fẹ́rẹ́ ṣòkòtò ẹni tẹ bá ń fẹ́ ẹ̀sà lọ́dọ̀ búkì o búkì bùtíìkì o ọ̀rọ̀ búkì bùtíìkì o. Àjàṣà búkì bùtíìkì o. Máa tọ̀ sọ́tọ̀. Ọmọ Àjàṣà. Ẹ bá ń tọ́jú ọ̀nàrẹ́bù kúbúrẹ́ ọmọ ìṣe púpọ̀ tún náà wọ̀ láti ṣe dá. Ìwọ tí mi mọ́lá wà òbí òkúbo. Àwọn ọmọ òní ni wọ́n gbà wà òbí òkúbo tí kì í. Káàbọ̀ lórí bàbọ̀ Àjàṣà. Bàbọ̀. Oṣù Bàskẹ́lì gbọ́dọ̀ tání ọmọ. Ẹ̀ṣẹ̀ báyà tání ọmọ. Ẹ̀ṣẹ̀ fọ́ni lórí gbọ́dọ̀ tání ọmọ. Ẹ̀ṣẹ̀ máa ń pa ẹ̀ṣẹ̀ máa ọmọ ẹ̀ṣẹ̀ ìnáwó mọ́lẹ̀ sírí àgbàjá àwọn búkìbù tí yìí o. Yẹmi Kọ́ńsù. Búkì bùtíìkì o. Oyin ọmọdé gbẹ́rẹ́ wọn lè gbé jọ̀sìn ọ̀rọ̀ àlàmú ògúnlé. Káàbọ̀ lórí bàbọ̀. Wọn lè gbé jọ̀sìn ọ̀rọ̀ àlàmú ògúnlé. Ìtafẹ́fẹ́ wà. Ọmọ ayé wọn lè gbé jọ̀sìn ọ̀rọ̀ àlàmú ògúnlé. Yẹmi Kọ́ńsù. Yẹmi Kọ́ńsù. Oyè mi lọ sọ Bàskẹ́lì ló ṣe gan. Káàbọ̀ ìtafẹ́fẹ́. Kọ́ńdà orí àwọn àìsèébù ni mo rà àdókòrá. Èèyàn bàdó. Orúkọ nìkan ni mo sì darúgbó gúnlégúnlé. Pàwọ́ máa pẹ́yàn. Ìjọ̀bọ̀. Orúkọ nìkan mo sì darúgbó tó ń pẹ́. Olè tí mo bọ́ òye mọ̀ ṣe. Ìtafẹ́fẹ́ wà. Pàwọ́ máa pààyàn kú kálẹ̀ ọ̀gángan. Ìjọba mọ́ bíbí rẹ̀. Pàwọ́ máa pààyàn ọ̀gán ṣe. Ó máa ń dùn. Ẹgbẹ́ ni confidence. Ọ̀dà confidence lè kú kálẹ̀ ọ̀ṣẹ́. Ẹgbẹ́ bẹ̀ yẹn lọ. Ọmọ mo fi confidence kọ́ ni o. Ọmọ tó dúró. Lórí bàbá ọmọ kàmá jà. Àwọn tèmi fi sọ ìjọ lọ́dà o. Olè wàhálà. Kọ́ńdà
tó gún lọ́wọ́. olóńgbò confidence kú kálẹ̀ oṣù. ìdáfẹ́fẹ́ wà. bàskẹ́rì. àwọn ìtẹ̀wò òní mo dárò ọgọ́. babaláwo amọ̀lù amọ̀lù. ààrẹ wọlé ní bàbá mọ̀tù. ẹtú kú kálẹ̀ yóò máa ṣe. ẹni bàbá èèyàn mọ́lá yóò máa ṣe. ẹ sọ̀rọ̀ òrìṣà. ẹtú kú kálẹ̀ yóò máa ṣe. èèyàn ti mọ̀lẹ́ àkóso. ìdáfẹ́fẹ́ wà. bàskẹ́rì. oṣù tó bukí boutique ó náwó confidence ó náwó ní bàbá máa ṣe ó náwó túmọ̀ bó ó náwó bàbá olórí ṣe máa ṣe ó náwó òrìṣà méjì ó tún bú kàálẹ̀ gbogbo ti ṣàkà tààbà tàfẹ́fẹ́. ilé máa ń ìwé yóò rẹ̀ òun ṣe ẹ̀mí báńkì kò ṣeré. ọ̀ṣọ́rú kù kàálẹ̀ oṣù ọ̀nà ìmọ̀lẹ̀ mú kí ọ. èyàn ti confidence ó ṣe kàn búkì èyàn lọ mú ìmọ̀lẹ̀ oṣù. a ní bàbá máa wọ lọ yìí mọ̀ ṣe ẹ sọ̀rọ̀ máa wọ lọ kò ṣe. bàbá wà ìfẹ́ bàbá fẹ́ ọ̀pẹ̀lẹ̀ bàbá ọ̀pẹ̀lẹ̀ ìfẹ́ tó ní wọn tún gọ́gùn ló mọ̀ ṣe. tààbà tàfẹ́fẹ́. ìfẹ́ tó ní wọn tún gọ́gùn lọ ẹ sọ̀rọ̀ wọn kò yẹ mọ̀ ṣe. ẹ̀mí báńkì.